Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọlọ́run wa, olùfẹ́ wa wọn, alátìlẹ́yìn wa, olùpamọ́ wa, aláàánú àti olóore ọ̀fẹ́. A ṣe yín lọ́ba Ọlọ́run aláàánú fún oore ọ̀fẹ́ ńláńlá tí a ní o láti tún rí ọjọ́ ajé èyí tí ó jẹ́ àkọ́kọ́ nínú ọdún tuntun àti oṣù tuntun. Ògo ni fún orúkọ mímọ́ yín o, nítorí ajé yóò wá sí ojú ọ̀nà wa ní gbogbo ọdún yìí. A ó rí ajé ná, jíjẹ mímu, níná lílò kò ní wọ́n wá ní orúkọ Jésù. Àti ọ̀rọ̀ tí a ò gbéyàwó lé ní yóò ṣayé àti ọkàn wa ní rere. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ kẹfà, oṣù kìíní. Àkòrí tí a ò gbéyàwó lé ní sọ wípé nígbà tí Ọlọ́run bá pè, nígbà tí Ọlọ́run bá pè. Àwọn àkọ́sórí wa nínú ìwé Lúùkù orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkẹtàléníogún. Ó wí fún gbogbo wọn pé bí ẹ̀yin bá fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn, kí ẹ sẹ́ ara yín o, kí ẹ sì gbé àgbélébù yín ní ọjọ́ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Lúùkù orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkẹtàléníogún. Lúùkù orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkẹtàléníogún. Akọ̀wé kan sì tọ̀ wá, ó sì wí fún pé olùkọ́ni, èmi yóò máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ ń lọ. Jésù sì wí fún pé àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò àti àwọn ẹyẹ ojú ọ̀run ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò fi orí rẹ̀ lé. Èkejì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún pé Olúwa, jẹ́ kí èmi kí ó lọ sin òkú bàbá mi náà. Ṣùgbọ́n Jésù wí fún pé ìwọ máa tọ̀ mí lẹ́yìn, sì jẹ́ kí àwọn òkú kí ó máa sin òkú ara wọn. Nígbà tó sì bọ́ sí ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tẹ̀lé. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn iná ọkọ̀ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé o. Ní ayé òde òní, ọ̀pọ̀lọpọ̀ rí ìpè Ọlọ́run gẹ́gẹ́ bí ìpè sí ipò tó ga ní àwùjọ. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run máa ń fún àwọn tó bá ṣiṣẹ́ kára láti wù ú ní èrè ọlá àti iyì. Ìpè rẹ̀ sì jẹ́ pé ìpè láti fi ṣáájú nínú ohun gbogbo tí ènìyàn bá ń ṣe. Ó gbọ́dọ̀ kọ́kọ́ fi Ọlọ́run ṣáájú. Nínú ìwé Mátíù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogún, ọkùnrin ọlọ́rọ̀ kan, ẹni tí ó ti ń ṣọ́ra láti gbọ́ràn sí gbogbo òfin Ọlọ́run, ó wá bá Jésù, ó wí pé Olúwa, mo ti ń pa gbogbo àṣẹ rẹ mọ́, mo sì ti pa gbogbo òfin rẹ mọ́, ṣùgbọ́n mo rí i pé ohun kan sì kù tó sọnù. Kí ni ó kù fún mi? Jésù ń dáhùn, bí ìwọ bá fẹ́ di ènìyàn púpọ̀, lọ ta ohun gbogbo tí ìwọ ní nì, kí o sì fi owó rẹ tọrẹ fún àwọn aláìní. Ìwọ yóò ní ọrọ̀ ńlá ní ọ̀run. Lẹ́yìn náà, wá láti máa tọ̀ mí lẹ́yìn. Bí ó sì ti gbọ́ èyí, inú rẹ̀ bàjẹ́, nítorí tí ó ní ohun ìní púpọ̀. Ó sì fẹ́ràn wọn dájúdájú ju kí ó tẹ̀lé Jésù. Olùfẹ́, nígbà tí Ọlọ́run pè ọ́ ní títẹ̀lé, o gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run fúnra rẹ̀ gbọ́dọ̀ jẹ́ àfojúsùn rẹ nìkan. O sì gbọ́dọ̀ ṣetán láti jọ̀wọ́ ohun gbogbo tí o bá ní tó bá ti béèrè lọ́wọ́ rẹ àti ẹ̀mí rẹ pàápàá. Ìwé Lúùkù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Àwọn tí yóò jẹ́ ìpè Ọlọ́run gbọ́dọ̀ rí i gẹ́gẹ́ bí orísun wọn nìkan ṣoṣo. Ìdí nìyí nínú ìwé Númérì orí ìkejìdínlógún ẹsẹ̀ ogún tí Ọlọ́run sọ fún Árónì pé kì yóò ní ìní nínú àwọn ọmọ Ísírẹ́lì o, nítorí òun ni yóò jẹ́ ìní rẹ̀. Nínú ìwé Ezekiẹ́lì orí ìkẹrìnléníogójì ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n, Ọlọ́run sọ pé yóò jẹ́ ìní àwọn àlùfáà rẹ̀. Ọlọ́run ò lòdì sí ṣíṣe iṣẹ́ ti ara o, àfi tí ó bá sọ fún ọ pé kí o má ṣe. Ẹ̀wẹ̀, ó fẹ́ kí o rí òun gẹ́gẹ́ bí orísun òun nìkan, bí orísun rẹ nìkan ṣoṣo. Tí Ọlọ́run bá pè ọ́, tí ó bá ti wù ú kí o ní ọrọ̀ tàbí ọlá, yóò kọ́kọ́ mú ọ la aginjù kọjá láti mọ̀ dájú pé o ṣetán láti sin òun
àti pé ó kò sí ohun nítorí àwọn èrè ti ara. Tí o bá pàdánù sùúrù ní àsìkò aginjù tí o sì bẹ̀rẹ̀ sí ní lé àwọn ohun ti ara, kò yẹ fún ìpè nìyẹn o. Ìdí nìyí tí a fi ní ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó jìnnà, tí ó jẹ́ wípé wọn kò jiná dénú lóde òní nígbà tí Ọlọ́run ń kọ́ wọn ní ìgbà ìpọ́njú wọn. Wọ́n ṣọ̀lẹ sí i, wọ́n sì wá ọ̀nà àbáyọ. Àwọn tí Ọlọ́run yóò lò gidigidi, ó gbọ́dọ̀ ṣetán láti gbẹ́kẹ̀lé tọkàntọkàn. Ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 6 ó sọ pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wo Ọlọ́run. Ìgbàgbọ́ máa ń dúró nígbà tí ó bá jọ̀wọ́ ohun gbogbo tí ó sì sinmi lé e, kí ó sì ní àfojúsùn sọ́dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo. Ìròyìn ayọ̀ náà ni pé lẹ́yìn tí ó ti rí i pé ìgbàgbọ́ rẹ̀ sinmi lé òun nìkan, yóò bẹ̀rẹ̀ sí ní gbé ọ ga. Nígbà tí Ọlọ́run bá sì gbé ọ ga, kò sí gbèdéke sí ibi tí ó lè mú ọ dé. Kókó ọ̀rọ̀: àwọn tí Ọlọ́run yóò lò gidigidi, wọ́n gbọ́dọ̀ ṣetán láti gbẹ́kẹ̀lé tọkàntọkàn. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú mi, fún mi ní oore ọ̀fẹ́ láti gbẹ́kẹ̀lé ọ tọkàntọkàn, ní ẹ̀mí, ní ara, ní ohun gbogbo, kí n fi ọkàn mi sí ọ̀dọ̀ rẹ, kí o lè lò mí kọjá títayọ. Ọlọ́run yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀rọ̀ ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.